Good morning, yeah. Hi, Princess Ajikatun. One and only, Yaruku, Yashongo, Yashong, Ajikashan Kushimio. Professor, Nipa, famous TV. Professor, my baby won you. A job. A baby, my woo, and my baby subscribe so, yeah. To look at my round of cocoa, to dare call, saying, go my like, Lori, to dare you create about in Tabai. Teso jwe ni te ba tin teso jwe te ti bo sori e bayi awon kan to le ko yin leko ti e pe ti o ma ronu gan ninu ile to ba bo sibe a gbo orin orin be da awon are to wa nbe oni kimi e pe mo ti 250 bile so awon are iyen ni pe awon films awon ere to wa ninu e o je awon ere to lalubarika awon to je pe ma keko ninu e famous TV e ma ba wa wo like your Mama, subscribe to here. Famous TV. And take a job out. Yes, a car for 1.9. Talawa Gombe, eh? Eh, Kobe. Yes, Lord, Father, Ole ma yan kangba kangba Ole ma se firi jaga firi jaga La ka khairu la ana mi ja bo sidike Ama wa baba de ya gboro se be nto ti e wa camera ya ni pe o se je pe mi ni si wa si Inu en to ye ko ma to si ani ipo e la wa wa Bala wo ti se mi loni inu awon to tolorun bi sababi baba wa lase wa nbe adamallahu hayatuhu ama pa ke una ki ke ta ke ko se yin baba lase allahu akbar wa ma wa mu mi nle mo ro pe bi baba ba wonu class ti won ori mi ah ko tun wa baba lase loro kan won bonu won se kan mi di fi wa ni yose alaji ni o ma bambo agba mo wa ke se ni ni ya ti ma faya se ta yi lati ma gbe kan la la rasuli kan la kini kan Zaka khairu ya ala Bo te ha won ti tu koja ala La ka khairu ya ala mi ja bi sidiki Mo ki baba wa mudiru Adamallahu hayatuhu Wa kitabi min as-sami'i alim Be ba dodi to baba baba wa Khalifa baba wa oniwa si agbayi rahimahullahu ta'ala afa wa agba ash-sheikh mubarak adamallahu hayatahu abdurrahim aminullah adamallahu hayatahu beye baba wa beye baba ba mudiru beye ba gbe kiki lodo mudiru odo alifa na lo alifa na lo nki bo ba ki khalifa mudiru na lo nki Allah wa rahmuhu ma kana murshidana
fari wa awon ni ayin le ya keu olowo wo lai siru ara re ile yi oni ditanbu amudallahi me tasira li'ilmi wan naqidi be ba be bi baba lase ba nbe njoko e ma sadua baba lase be n ba tin sadua owo ase agbaye inu baba lase o si ma du amudallahi me tasira li'ilmi wan naqidi iwo ma keu baba wa lase o si mo o ti tan awa ta seku tan ka won mo ke o kini se ajagbe mo won ni o awon mo ntoto o injo wa na ba fa ba baba ta kale bayi yo pa ku mo ni nisin bo ba baba ta abi ko mo we pe se won ko afuna na fa na won le mo ko ni o jalu bari ta o to nkan mo allah elomi ma ya la ya keu olorun ni ni falu barika si la ilaha illa allah afuna na faisa wu fil islam ya khadimu gbo mo to ba keu ni le ya le ya keu te ba da ko le ya keu ile ya lase ya mi ile alase ni pin be be ba da ko le alase ile ya keu ni pin be afuna na faisa wu fi islam ya khadimu ile ya ke wa ti le alase ile ya ke wu nje bismillah rahmani ile alase wa pari e pe rahimi qadida ma fitawati yad'u ila samadi qadida ma fitawati yad'u ila samadi baba wala se afawati siraidu lataru afagba osadua kale kan oni wait pupo ololon daku masiri ile ye kan yi amina eruba mi bi ti mo joko ngba tun so be olorun oni se leye kan yi fun yin amina loni eta fe gbo ni pe tani baba alase gan allahu akbar man huwa waliyullah alase ta fe gboro inu awon ti o ma so ta nabi fun yin o ma so ama wa pe ngba na kola ko so wa nabi kan kan oro alase lo so o ma damo eni sirisi lo olorun sa da wa ka le gba olorun ba sori fun o nbe lo ma damo ti o ni bo wi gaki bo ba da moto nla nla abo ko ni nla nla abo olorun so mo re leyan awa kan be won ni bo fun kaki allah o da ke ni ama iwo je won gba o leti ni stadium ki fi la ri o bo le kawo olopo o sesi ti o ki pilare o wa bole o ma olorun lo mo ye je mo bo gbe pila won na won na kisa si la se jomu gogo ti mo tun bo un ko la re ka kiri un o ba da mo bo fo yi o ka ki muhammadu habibullah wa wa nabiyuna afa wa ga le ya ke mo ki gugo mo ki alaji wa baba wa sakasad emi pe gbogbo jọ temi ti ma ri won emi pe won lo ko won sakasad le ma pe won ko sin ti won yato sala ji sakasad allah baba wo yen bayi sala ji sakasad ti ma wo yen nanu but e wo be ti wo won bi sakasad ti ri nu ama afa wa ni bo ti joko won tore bi ni won pelu afa wa allah akbar Muhammadu abdullah wa huwa nabiyuna present gogo wa be joko awa adabiya mahdille mahdille ah e mo fe wi ni alaja bata ni fe da ko present wa be joko present wa ende en tin ko gogo wa ki ende ase won mo fi wa nbi ende ka won yo pe allahu akbar allahu akbar alaji wa nu present wa madil adabiyatul kamaliyya e joko lesa alaji wa isa nuh abbas
bo ba npe ma sori e ma sori baba wa lu abbas gbogbo aye ti won lo dada ni won fi se olorun wa yo alaji isa lu abbas lara o allahu akbar e ja ma sori o ko le gbe e ma je asaburi o esan be iru joko ta joko lori yi na esan ni fun baba wa lase no adam allahu hayatuh esan ni fun wa baba ke fi luta olohun ni ja ma gbe yin kaaki amen e won ni wa gbe loko kan won ni baba kan lo ma toju nbe e won ti wa gbe ko nbe won ni gbe ti lo wa olohun ni se be fun yin amen ela ko esami ko dule amen baba wa imam wa ni kuniya mo ki yin pupo awon ti won jojo mo kiunu awon pelu awon baba lase awon mo kiunu awon ta jojo mo ki pupo a meji lari ni iloni olowo je mi yugun dada baba imam guni amen olo da baba imam guni ya na olo da wa lare pelu titel lo wa si agbaye gidi sin olo si ayo apa na olo yo e wa islam allahu akbar bo bin ba nsoro allah e da ke mo wo bayi ni olo ni ohun ni je yin gbe ko si je yin gbe allah abaye dupe lodo olohun alhamdulillah gbogbo yin jagan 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 te nbe njoko e laku mo ki yin nba ni mo ki ele oko kan ojo si lo e wa su yin olo mo si je asura wa amen baba wa lase ni afaya ya لا شيء أعظم من العافية كوسيك كلاي تو توبي تو تو العافية تالوني أورو العافية بوني أنت أنت ملي أجي تو مبي يا هو بابا وا بروفيسور موسى أجي تو مبي موكي بوبو تما ديلي ني بن بام بني أفا مني أما يباتي راكولا داجي كوبي أدانتي مي emi ma gbo won lowo ni ama ni ma ora ki yin bayi tori yayin ta wa la shay'a a'zamu min al'afiya gbogbo yin ta joko le inu ta ma gbagbe ta yin toro ohun la lafia ko wa sin toju lo ko sin toto be ko le bo ti wu ko to lati yayin kodomoda alafia le be fi gbe bo oniyawo to da tin rin lo tawo eyan gbe to mi nbi o daade ki lo fi gba mu ki o ba ti sale afia wo bo ogun o bi mo lomo o so mo lomo loko ama bala afia ba nbe pada bi bo je o to nkan inu obi o si lo pe ah olorun je o da mo ko bi alila to lo nje oni ka ma dupe lodo olorun ama ama كل متاع لا عافية بلا عفايا يا ادم الله اما دوله كو كا ما كيا بابا ولا بلي وين بين جوكو اما بينو وفلا تا اي مو في كي ايتا لاني ايتا جنجه لا واي الي الاسه ايتا اما نيبا سي اولو اورو اولون مبي لا واي مو في تانا كي ẹni nájà bànújẹ amen afaya ya kò sí tó tóbi tó tó àlàáfíà kò yùn màtá gbogbo gbádùn láyé láàfíà tàbálà gbogbo gbádùn gbogbo gbádùn alájì kìíní gbádùn gan wọn ráyé ayé gbádùn ni wọn wà bí ọ̀pọ̀ ti sálà àfíà ń bẹ bàlá o àdáwò ni. wọn kò lò hìrì máa ní máa láàfíà tí náà lò. Gbogbo kalọ kabọ kadide ijoko kasun kaji baba ise pẹlu alaafia ni naimun idera olohun falafiatu ati abu ma fi duniya eri gbogbo teyan ma wa laye alaafia lo fi wa gbogbo damu to mo damu ki alaafia ni bo wa won ti won ti wa leko won ti wa ko leko won bo support a court alaafia lo nlo ki ni bi o ba sala alaafia oju kan na lo wa nati lubuha ali abina ala se alaafia o won la fo ni toro fota ni ri baba wa lase olorun je mi alaafia yin o gun je mi yin lo amen allahumma salli wa sallim olorun baba se ke atige
على عبدك محمد صلى الله عليه وسلم. سي هو يا كفا النبي صلى الله عليه وسلم. إكاتي جاي والله بابا صفا النبي محمد كلما ذكرك الذاكرون لوبي باتا واتي رتيم باتي ولون بابا في سكه جفا النبي وغفل عن ذكرك لغافلون لوبي باتا واتي ولا ما بي ولون بابا نان بان بيتي وون ما تو غبغي ارا واتي ولا غبغي ولون ولون ما تو ما بابا في سكه جفا النبي وذكرا ما وانا عليتي أرو تفكرون أن آدم قال النبي آدم عليه الصلاة والسلام أولو ويباي إن الله تعالى أولي رولو وباتولا ريقاني أعطى أمة محمد أربع كرامات ما أعطانيها النبي آدم محمد صلى الله عليه وسلم الله فوا جو النبي او فو ني اپلي مرين اوا نو اوا علي عمر النبي صلى الله عليه وسلم النبي ادم ني او ني الله فو ني اپلي مرين احدها اكوكو نو اپلي ني ان قبول توبتي كان بما كا النبي النبي ادم تي باي سورو يي gbigba tutu ba mi tolorun gba tutu ba mi njo mo sa sise maka lo ti sele wa ummatu muhammadi yatubuna fi kulli mata'ani ewa wo apale tawani amo ijo anabi muhammad sallallahu alaihi wasallam inu apale ta nabi adam awinu gbogbo bi abati se ta abati duro me bayi pe olohun lakun o sa forije wa olohun lakun sorije wa olohun anabi adam ni gbogbo bi teye ajo anabi ba wa de ti toro aforiji olohun o ti foriji asani elekeji inu akonle ini kuntu la bisan o le mi adam mo wo aso falama asaitu ini kuntu la bisan falama asaitu igba mo se olohun ta jeso jalani uriyana oninjo mo jeso ti mo sa sise mo wo sojo na olohun wa ba mi wi o wa le mi jade leho o gba so lara mi nabi adama wa hummatu muhammadi aba eya li huma nabi muhammad sallallahu alaihi wasallam ya asuna urata fayalbasu mallahu ta'ala ejo nabi e ma si olohun ni oho olowo si ma da so boyin ohun lori ta fa wa ko ta fa wa ma fi bara won ta ma fi bara won wi won wa si agbaye won ni wo olohun ah ah o je won wo mi bi yi pe eyan ni yazunna bi khaira wa ma bi yamin khairi e wo ga walakinni abdu zalum kama tadri e wo afa e wo wali yi olohun satarita uyuni e ma gbo wa si agbaye kullaha an uyuni e da ku ibaje o lo wa si agbaye wa se to fi nwe leyi won ye ye ara won fọlọhun ni satarita uyuni kullaha an uyuni olohun si gba adura ti baba se gbogbo bo ti ye ye ara won fọlọhun omo baba wo wa si agbaye ti won mu mic lowo laye le sibe insoro insoro won ti le mewa satarita uyuni kullaha an uyuni wo si agbaye ni wa wa albastani thawban jamila min asitri afa wa ni be ba lo wa se be yan ni lo ni يظنون بي خيرا وما بي من خير يا رب وكبي بني مني سيري كاكا لو امي عبد الرحيم اي وفا وا يظنون بي خيرا وما بي من خير اوا لوري كان لو امي غان مو تو لوري وان ولكنني ولا سي كافا لوري سي دري كامي افي اغان
kọdà yẹn tún fẹrí ikú pẹ̀lú ẹ̀rẹ́ bá kà tán. Yẹ̀sọ́ nílẹ̀. Ẹ fẹ́ gẹ kún, ẹ fi kèéta kún, ẹ fi gbogbo ẹ̀ kún, ẹ ṣàkà mí. Kọ́dà kẹwàké àti kàwọn àfáàdé bíi. Àkàwọn àfáàdé bíi 1.9. Ta ló wá gbọ́ ẹ̀. Ẹ̀kọ́ ń náà sí. Ẹ̀kọ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀. Yẹ̀sọ́ lọ́nà bí Xayira wà máa bí Yamina Xayiri. Wàlá kínnani àbẹ̀dọ̀ ń sọ̀nù mọ̀kà máa tàdírí. Afáwa ni ayò ọlọ́run, o sì mọ̀ pálábò sí ni bá bí ọlọ́run náà ti mọ̀ mí. Sàtẹ́ntẹ́ ọ̀yọ́ bí. Àwọn olóòwò dasọ́bọ̀ àlébù mi ọ̀dasọ́bọ̀ òjò àṣàyé àlébù olówó àti àgbáyé. Àlébù wọn ni. La ilaha illallah. Wọ́n lọ́ta ọlọ́run sì ń gbìjà wọn. Bẹ́mi ti dúró yìí, ọ̀tá òde ọ̀bà ńlẹ́rù, ọba fún lóbi lóbi ẹ̀ náà létí sọ́nù. Bí n wá bàtà mi bí mo rí mọ́ tó ní ẹ̀bọ̀ yín náà lájì, yín ni ẹ máa ṣe, ẹ jẹ́ ìrìn débi. Ọ̀tá òde ọ̀bà ńlẹ́rù, eléríi kú ọ̀tá láyé òun lọ̀tá nu ilé. Ọ̀tá nu ilé òun làdánwò, ìjọ mi ọlọ́wà mọ́ta wá nú ọmọ tá a jọ jọ́bà kan. Ìjọ mi ọlọ́wà mú ọ̀tá wá nú ẹni tí bàbá rẹ̀, wọ́n bí mi tán wọ́n tún bí bàbá rẹ̀. Ìjọ mi ọ̀tá nu ilé, a máa jọ ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, inú wọn ò ní dùn sí tọ́lọ́hún ṣe fẹ́ gbọ́n. Bẹ́ẹ̀ sì bínú jù bá wọn lọ́lọ́run ti parí ìwé látọ̀dọ̀ ara wa. Sàtẹ́ntẹ́ ọ̀yún bí. Àlébù ò làbá wa wá ní. Sákùnrin àlébù ni gbogbo àwọn adájọ́ kò yìí. Ẹ̀ ń gbọ́ Mùdírù, ẹ̀ ń gbọ́ Khalifa, gbogbo wọn ń bẹ báwọn. Báàfà wa bá da kankan pẹ̀ pẹ̀lú ọlọ́run ni ẹ̀yìn yìí ò ní rí báyìí. Òde ọmọ kéwù làwá yìí nísìn. Òde ọmọ kéwù babaláṣẹ òde wọn làwá yìí ni. Tọ́ba yẹ pa publicity ẹ̀ ní tàn lẹ kíní kíní. Yóò kún débi pé tilé tó padà bí àní ọ̀wálé. Àmọ́ bàbá àwọn ọ̀fẹ́ kẹ ṣe kí n tẹ́ sáà ti ṣe ká ṣàdúrà làwọn ń wí. Àlébù wo làwọn ni wá ní. Sàtẹ́ntẹ́ ọ̀yún bí kúlẹ̀ àní ọ̀yún ní. Olúwa ọlọ́run ọ̀dásọ́bù mi ọ̀jẹ̀ wọn rá ọ̀dásọ́bù mi ó bò wọ́n lójú ọ̀jẹ̀ wọn ó rí mo ti. Wọ alibasa ni ta o ba n jẹ mi lamina sitire. Àwọn adájọ́ àsídìbò mi léyìí tó dánú aṣọ àṣírí kò ní hò láàrin mi lé wọ́n mọ rí díẹ̀ díẹ̀ nú ẹ̀ ọ̀dábò mi ó yí po kiriboto. Wọ́n sọ̀rọ̀ yìí bú ni. Orí wọ́n wá dẹni tí wọ́n nífẹ̀ẹ́ mi. Àwọn àlẹ́ wọn ń bọ̀, alájí ni àlàfẹ́, àwọn alájí àfẹ́ wọn wá, àwọn alájí àfẹ́ wọn sọ̀rọ̀. Fọ́nà ìjọ tó wà sí àgbáyé òkú ó ní wà sí ìrọ̀lẹ́. Wàṣọ́rù yìí bú ni. Alọ bàtà alọ Kánò àwa ara tíraki èmi náà mọ tẹ̀lé wọn. Àwa kú òní kàṣúwá ń kú múrí àbí kàṣúwá ń kórì wọ́n sì ń pè ní. A kú òǹbẹ̀ àwa lọ kàṣúwá mi wọ́n sì mọ̀rẹ̀ wọn kan lẹ́yìn adájọ́ ni. Lárúbáwá wọn ń sọ àwọn méjèèjì gbogbo bá ti wà nù ọ̀pọ̀ lárúbáwá wọn ń sọ. Mo sì wá tíra mọ́ eré ikú báyìí ń wò wọn. Bàbá tó Adébì gan bí báwọn alájà àbàtà bá ti bọ́ bàtà kalẹ̀ èkó òun náà wà ní Buhari Anani Mọ́tòkó. Wà sọ́rọ̀ yóò bú ni wà máa ànábì nàbì tọ́hápù wà láàkì ṣàbàwò ní ìyàbí lọ́kọ̀ eré. Ìgbà dé fẹ́gẹ́ fẹ́gẹ́ àdúgbò Àbáṣà nù Sunday Àbáṣà àdúgbò wọn nù ọjà tí ń bẹ ńbẹ labá tún wọbẹ tíra yín náà báwọn alájà bàtà bá mú tíra mi tàbá sí báyìí alelu ọgbọ̀n ṣẹ́jú lórí gé wọ́n ń si wọ́n ń wò ó. Ọ̀dà labá tún débẹ̀ àwọn akírun wọ́n ti bọ́ bàtà èmi ti gbọ́ bàtà labá ní Bukhari Anani ọ̀rọ̀ yìí dáhùn. Wọ́n sọ́ọ̀rù. Ingbọ̀ ọ̀yá lọ́lọ́ kó nkẹ́. Wàlá. Ọkọ mi kéwu ni. Anali Anali gini ọ gbọdọ mọ ti ẹ lẹyin. Wàlá tẹ̀sùn dáhánì fi
في القيامة بينهم الله ما وعدوا تيمي ما وعدوا القيامة لا ليوا وعدوا وعفا ولا تفضلني أصلي جوا القيامة كالي بابو جوا بابي El tempo la yeti le ero ko wa de ni won gbale ti bo yi yo si sele jal kiyama o a kan bela ari awon kan bela ni wa wa fa won fo san ja fa e ti won fi kokko won si oda o ko da ile ma pe won le gba wa lo olosa ni won lo ni awon ta wi be ba nbo ile oro koda he elebe igba si ali ru ti wa ye na na era pe fansia tore yun ni pe si wa si e fansia ni afa to ba gba wala tafdahani shilkiya manti bainahum baba oni wa si agba ye toni baba yen ti diru kale fun yin e ma gbadun aye lo eru yin ni wa bọwọ yin ba ti tẹ wa ero wa daada bọwọ yin ba tẹ wa wa kun li haya ma olaya fi ma otu fi asiri se be fowa si agbaye wa kun li haya ma olaya fi ma otu fi asiri to ya awon alawo odun ya won time ni won Asa nisu eleketa nu apole tolohun se fun won inni lama asaitu farraqa baini wa baina imraati adam adama oni wo olohun awon aliwu ma nabi yi emi adama ngba mo si o si ju oya saarin emi ati yawo mi hawa u oya wa kaluku lo ti e wa hummatu muhammadi aba wali umma nabi muhammadi ya asuna allah wa basalo wa la yufariki baina wa baina azwaji owo se olohun iwo olohun o si ya owo ati yawo ohun ama wali umma nabi muhammadi apale to se fun won ya asuna wa ma si o wa la yufariki baina aswaje o ni so ohun ya si won laarin ati yawo won awon tun mo be pelu yawo won na ni inu apole to olohun bi se fun juwa nabi waradi'u apole kerin inni asaitu fil jannati o ni mo se won olohun lari janna fa akharajani minha olohun mo si olohun janna o si lemi jade kun olohun janna wa hummatu muhammadi ama awali huma nab muhammad ya asuna kharija lil jannati awa wa se wo olohun ni ta li janna eyi won aye fayadkhuluna bi tawbati eri won wa wa li janna pelu tutu ba ni won fi wa li janna nisin afan apole tolohun sinu ni afani min al kalami eyi won je اي يا نبي محمد صلى الله عليه وسلم مولدين بيبي اما ايبي كي لوكو بابا نبي نيسن يو سو فوني بيبي تي كي لوكو يا نبي يو سو فوني بيبي مايك لي لوو نيسن يو سو فوني ترى مالي اوا لاجي اغبا ني يو سو غو فوني بينا وا لا وان ماتي وانا كيكيكي ايوه ني اومو نبا نبي صلى الله عليه وسلم اورا نبي لتي غون اورو كيجي ولد الشيخ ولي الله Ibi awa lo nu money money huwa money huwa tani tani baba lase money huwa lwali yi Allahi alase tani baba lase kato pa wala wodu nta fe ke gbonu ele mi ke n gbo baba lase bo nbo won tin bo bo lu tin ri kini won se kini bere won bo won ti se wulida alase ولد الشيخ ولي الله على عسى تعول كي وبيوا من أبويه كريمين هذا هو في بيجي في مدينة إلاري إلاري هنا وبيوا بابا لا سيس في أسرتي على عسى يا لا زيناني ابو الشيخ
بابا فا ولاسه هو ابراهيم وتو بابيكو ابراهيم ني بابا وجه بن محمد بوسيري بوسيري اوري بابا وانجه اوما بوسيري بن محمد الهادي بوسيري وانجه ما محمد الهادي وهم هي حواء يا دوبي بابا ولا أنا حواء ويكون له بأصل شرف يباخرون بلوكني بإفاتين والماء يفكرون بإفاتين والماء أهو يا جو بابا لا سي يا توبوا وانجي حواء wa bi omo ke opoko ya fa yin ti je elomi omo Allah gbogbo to so papo ma fa mi pata gbogbo eni momo wala elomi omo nkankan kode eni oba awon mi ko mo won oba won ama ko mo won ke wulo won sa pe abada ti ke gba saada be ba be le bi pe tani anje ya kede yo pe ya kede Adebi Akinde Aise Sada Wali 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 ya Olorun kan sinu La ilaha illallah Boro ba da gbe ba dodo ya kede Olorun sa ke Bye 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 yo pe ah ah no ha La haula ku si ha mo ti ma fo ha gbe fo mo tu kini won ma tira ni ba no ha bo ba won to ba lo ba tun jeje ngbo ngbo ba wa mo gbo oro mi ti yeju ani yo yeju okwari ya kede nu bi te ba te ora jogunu ile ya kewo se ri fi ile ya kewu ko se ri fi ni gbogbo adugo ni ile ya kewo se ri fi iru won o si ya kede nu bi te ba te ora jogunu ile ya kewo se ri fi ile ya kewu ko se ri fi ni gbogbo adugo ni ile ya kewu se ri fi iru won o si afijo ni o wa bukhari musa lo wi be adamallahu hayatakum eri kanu ko komo kewu e jade ko siru to wa si agbaye allah ka tu wa lo aye ko siru won wa si agbaye ladugo ni ibe won asi agbaye si wa nbo ko center baru be wa baba to bi won asi agbaye aro wa asi wali olorun ni allah olorun wa di gbogbo eru ye kale yan yan o wa gbe fo won asi agbaye gbogbo wahala tawon baba won ni se inu e wa wo yawa ta je nu wahala ni e ja ma kara wa ni se won be Port Harcourt won be Kano won be Losogbo won be Nwebo all over the world بشر الشيخ اللبيب حبه سوف تؤتى جئب ذاك أباي بشر الشيخ اللبيب أفاد اللبي أو لفاف صد اللبيب حب أواتا أنجا لبي أسيري دقو الحمد لله والله أفاد ننجوه Olorun se afabo ja kan mu en je nje be Alabi la fa nje Alabi le mi nje Bashara Sheikh Labib hibbahu afaga Bashara Sheikh Labib hibbahu hibbahu ni afaga nu baba to bi won asi agbaye nu afaga n fun ore re ni Yoruba ipe Safa ti uta jibu zaka agbaye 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 data afagba ti so fun baba wa mi lo pe o bi omo kan won ni biru e ladugo ni safa tu nta jibu zaka agbaye afagba so be nlo tira oni ah won pe afa lo po emi o le pe won pe baba to bi won se boye lo pe omo kan o si tara re jade o ni biwe ladugo ni
se e wa ri afa yi so gbogbo oro afa yi ni nde o ni lekun to wa si agbaye won o ti di ko senity o di allah allah baba ipara ni won wa se wa si nisin o wa si agbaye won le mo ti ke aya kan oro ni won ma so ti gbogbo yo si wa aya mo kale ai oro lasan iwo ya sari omo re kale dakun baba dakun sari omo re kale sari kale ale nikan ni yawo mefa la wa ba so fun emi awon gan di emi afanu apalalaji e ti tayo ala ole afa ko si pala ko si ba mi ja oni mo tayo ala mefa e ko mo ona mo e fi kan si tanke lati lapeju e je nda ko le wa komo la gbe mo da ko enikan lataji ko bi e wa fi yawo kan si tanke e mu kan boy odigere wu oko ja ni okuta gidi soke lohun emele keta a mu lo alagbado e ku on ti tanke o tun dijo monday and tuesday ke to de be wu selomi o le wole ibe le ti ma bi mo inu ke kan le se ogun e kan le se ti baba o si gun nbe le ti mo wa bi mo inu ko lo ni irun funfun kan la ri ri bayi ti o se ni oniru enu family yin ri won ma po olohun fi se olohun fi dara ni ara ko iwo ki ba be iwo ko n ba be emi ti gbe lawa wa wa olu e ma ma ko mo olomo eyo kan na mo ni be ni eru ki mu won mo so mo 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 so mo olomo lo ko lo ba ni n baba wa si nle ti mo fi kan si kini emi kiri wa si lo wa won ko le ko won bo pata court bi yo se meji to won sa mo وهم يا هواه يا ابي اتي لونو يا توبي بابا ولا سن وين يا هوا بنت ميمونة يا يا و اوري يا يا و وان جي ميمونة حبو هوا هو علي اني كمان ان سو ان غو وما جدول على baba agba lohun al ma'ruf bi muhammad al hadi ta pini baba wa muhammad al hadi ja ni madinati aya be ba do yo ti baba wa lase ba npe to odo wa ni e ma jiyan oyo ni won ti wa kama kila gege bi won ti wi wa nazala ila ilani ma asala gberu aso kale si lorin ni pelu awon sola gberu fi makani al ma'ruf yawm bi baiti sala gberu aye kan ta wa mo lorin ti gbo an gbe lo lo ni sola gberu ni lo ni sola gberu ni nbe won wa so si e wo madam ti ntan ki ilorin ni ohun lo fi to pe ta ba jare ta fun ja ta ku ra wa da gbo lopa awon lo gbo pe na abeg komo ti e jare if you lock am now na go in the consum say na the same family na the same family awon lo pe fe gba ejo awa lori ka wa kun be ka ge fila ka wo be no go igele wa wo be em dakun e je ku e ma lo a se be le mo le era ko yin o le te ba nbe ni won mo bu yin o mo foro yin soro olohun ni now asha fiya baba se mi nbe summa ma tafiya baba ku si waju fina fiya muslima waju baba sibe den to ku oju sele fo lohun fun man ta kola ibnu muhammad buseri ibo ri ba o baba wa muhammad buseri awon wa papoda ku nbe ila harati raudatu sukere awon bo o de le sukere eya bada sukere e se rire pupo nu adugo Allah e si dupe alhamdulillah e wo ye omo olomo to ti wa dugo rin yin ni to ti de yan ni adugo rin ile mi na na ba e wo ye omo olomo to won tun bo o pe tan omo olomo n wa dugo sugere en se rire lo na ni ta'allama
شيخنا على سي القرآن الكريم بابا على سي ووقوى القرآن ومبادئ العلوم ومبادئ العلوم أتواتي لك يبقى بني بيسي عند الشيخ أمين الله تلقى أولي بابا توبي أولي واسي أكباية أفاون ثم درس درسا عميقا من ابنه اما ولو بابا لا سلاري ميجي هنا نفا انو ابو ميجي هنا نفا بابا لا سلاري سيوا بابا وكي قراني تا لورو بابا تو بيو واسي اكباي وطوا بصو دوما درسا وطوا بصو دوما واسي اكباي ووا كي اوان تيرا جدي اوان كوتو جيلي في مدرستي ليلي ليلي كي والي تي اكي وما بانا واجو اما كي وبي ما كوري لي جارو ايتا كي تو اللاتي يا كي وني بانا والله يا رب لو سبي فمي نوماتو وانا ما بانا ني ani ite yin an kini si ti gbo yin fo te n fo gbo window lo yi won lawon ka won ma kewu nbe fa ta won gbadagba ti won ma kewu baba iya go e se te won ko ri le won gbogbo le ni yo allati asasa sheikhu ala taqwa e jama e la ko e kibo si olohun allahu akbar seri ika kan benu tolohun se fun oniwa si agbaye ninu awon karama ti won won ti fe na kiyan ko yan kewuju ngba won laru ba ba wa lo tan e se to so pe ali ijiti ma o eh a se wa bere bi kalugu ba je won ansa emi ori bi sa tori ge mi ba ko kan ohun tan ti won ko lori tan emi wa ri du bayi ni wi ki won ma do olohun ibo ni ti wa sa akon be tele un baba ya mo joro aye ti lo ni mo fe to won lo nu mo fe to won alajo saji mo ko yin kewu lo ni afa to yin yin wa dogbon semi mo wa legbe won gbe sori tebu to joko mo keke afa to mo sun ko bo lo ni ngo ba ti suwa o ti suwa ni afa to yin si kere olo mo sa keko ge amen ma so ko araje araje e ja woro le araje baba ti ke araje ja woro le allahumma salli ala sayyidina allati asasa shaykhu ala taqwa leli ta wa wini eri ete baba won wa si agbaye fi lele pelu beru olohun si ami lodun ori ti si wa baina wa ti si mi ati wa alife in 1949 oyayi ori gbe kale 1949 oro ele ngbo ni Fuma nta kola shoguna alase Lati de wuna baba alase What did you kew? What to work pakoda? Ila ma adini ulumi la adabi Wawa lo ma keti disumura tu li adabi indona Ma adili ulumi le adabi Nisumura indona Tahata riayati alamati la adabi Baba nu Labe tani labe asia baba alhaji agba salatu rabbi wa salamu ewi salatu rabbi wa salamu ala bina alhaji agba to ba labe asia baba alhaji agba baba wa lase tun wa ko ni sima madure ulumi bi amuni wa izin alami pẹ̀lú àṣẹ bàbá wa oníwà sí àgbáyé pé máa lọ rọ alájà wọn náà kọ ní sọdọ àfáà mi náà. wọn ní nàlábí náà tákọlù máa ń. nínú àwọn táwọn pẹ̀lú bàbá alásẹ́jọ kú òǹjọ náà tí wọ́n jọ ń lọ mádìlẹ̀ olómìnira àdẹ́bí. alhaju anabi igere. ọlọ́run o èèyàn ni wọ́n dákọ̀ ni. la ilaha illallah.
baba lasem baba wa le gere won mo bi yan ti na yan to ni ri owo fira leri kewi ni ba to ba mo ke un lodo baba le gere odaran afi ko mo gbo won be waju olohun awon pelu awon baba lasem ina ni o ni won jo lo مادي لأمومي أنا ولا جاقة وهل هاد زكريا أولوهي بابا وارا يزنو بابا زكريا أولوهي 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 دكتور أبل عميد أولوهي وهل هاد عبد الرحمن بابا مباجا بابا وارا تراماني بابا مباجا في بيتي in benu awon to tele won ojo lo pe oya e lo do alaji agba to lo ki o si wa wa la hadu ajadi ati baba wa ajadi huwa akhul abi musa ajeto mabi awon jo je pe ta buro pelu baba to ki baba wa musa wa bada sanawati leyin odun kerin ba'athul alamatu ya ajabi mudarrisa mo ba so eli wa gbe baba baba fe da won fe di oluko ila madinati koko ni koko ni baba lo koko ni baba ti lo teach summa koko ni baba ti lo teach ngba wo po osu emi araje agba laduba won gbe mi lo koko emi mo lo sile sewu laduba emi ati folo so to joko leyin o la jolo awa ko won jade won wa po olohun wa sori fun aladuba e ko si na njo na la ila gbogbo baba na olohun sa ba wa ke won amina kan po wa da isujo afa malim malim o mo pe wa malim isu ni ke mo fi je yan anako bo mu wo suwa n ta je fun jo melo ta fe bi ko won won to ko wa si moto a ri ebi ati bodo sori se lato jo ba lo laduba ni boko akoko ba ti le lo adanwo de ari lo oni awa mu loju palisam bi an soro bi an sawada bi an gbare ni leyin orun ba se de ladubanu bi aba wa ni wasi bo wa si agbaye ba wa ni wasi won wa gbe boss ofan won gbe wa won wa gbe mi won wa leke emi lo jana sinu yo wa ko afa nbe baba e tun wa si san o wa se o si bodo yale o bodo yale o ma lo ni al ilmu amana ba ti gbe won lo tan al ilmu amana kin ni lo le il la ji ko binu wa lo sun baba de la ro won ya ma lo ah ya ba si dire en kan la won ri omo ni emi kodan yin wa le ji mo yin gbale la mi si ah iwo ni adabi ti yin aba ya ya summa ba'da zalika ya ye yi ni ja العرب المبعوثون من دولة مصر ان باتي او سي awon laruba wa de lati le مصر bi tawon baba wa present ti won ti lo ke ila ma'ad din al-azhari ma'ad al-azhari ni awon laruba wa de fi ami 63 wa 90 wa alif oyayi ni 1963 nu ni alaba wa de ngba wa wa de istataha ash-sheikh muhammad khairuddin danasuri eyo si asi ari o o ni danasuri e ri ke baba ke wu de be ta la ju ansa dua o wa si agbaye o le mo sadua fun danasuri a ke tuwa lawo fun danasuri eyan meji nbe laye to wa si agbaye ba te ba soro de be won ke kuro lawo tan ba boro de bi ara baba won kijipa a ke kuro lawo te ba nsoro awon laruba pe se uda na suri bismillah kulhu wallah a ke da na suri in lo siasi ari
فأرسل علامة الأدب إلى أبينا على سعاد تيلاتين صور تين صور هنوي أنا ما في أريد أبي كوري مي أدام الله آياتكم أدام الله آياتكم أفي كوا ميكا كوسيلا رو ما كيو كاكا بلاروني يبنا زي جيموني مو جيمو لورو أفاميني الله wasentuni be si wa toni ngba na edagun e wa fe so e o fe ko kini kan o sanwo ni gbogbo kan lo ti won ni si e lo mo e mo won ta le si ni si 40,000 per bag rice in nigeria won je 35 semo won je si something e wa ni ki mo fun olofe soro farisala alamatul adabi ila abina ala ọlọ́sẹ́ ọlọ́wọ́ wọlé ìsinú ara rẹ̀ ọlọ́wọ́ ní kájú páyín amínà ọlọ́wọ́ ní gba apálára yín amínà bí ọba gbà kò ní sa ìwúlò mọ amínà ọlá àfá yín amínà ọlá àfá àfá yín amínà ọlọ́wọ́ ní gba ojú lára yín tí ọba gbà kò ní sa ìrìnà mọ amínà ọláwọ́ ẹni ọlọ́run amínà àwọn èèyàn mọ èèyàn kékeré èèyàn láyé ìjọ tí wọn fẹẹ bá wa sọrọ ní council of ulama wọn rí ilé wa lẹfa wà láyé wọn ò lọ pé ẹnì kankan bí bọdá buhari dá wọn ò lọ bẹ ọrọ bàbá lásẹ wọn wá wọn á ní kí bàbá lásẹ wọn pọ à ń fẹ bá ọmọ rẹ sọrọ mo wá dọhùn bàbá lásẹ náà dúdú bàbá mi àwọn fẹẹ máa sọrọ pẹlẹpẹlẹ mo ní bàbá mi ti mọ lọ ń wáyà wọn ní sùúrù gan bá a ti fẹ́ ha ń bẹ̀ tó àrí ha àwa ń wò pakò ẹ̀yẹ ò ṣe pé káwa nìkan wá ẹ ṣe pé ń pe bàbá mi lọ́wọ́ àsọ́ni ń tọ́lọ̀ ń da yín dúró dè tọ́pọ̀ ẹ wá wò dòun ti bí wọ́n ti da yín náà àfa mi àfa mi àfa mi àwọn ọmọ kéwọ́ dimi fìlà sa falẹ̀ yà àmàlẹ̀ àmìlùnà. àwòrán yà fúnà ṣèǹtàánẹ̀ rajulẹ̀. ẹ dákun ẹ parí ẹ. bísílà ìwà àmàlẹ̀ rahimẹ̀. dimi fìlà sa falẹ̀ yà àmàlẹ̀ àmìlùnà. Baba wa lase mo pera won ni gangan afa mi ori re ni won ko dun ni bi won si ti ko tun e jade laye ni mi si le haza akeje o ni akejuwe ni bola wo se se fali ya amali la amiluna awa fa wa se wa la lori wa adodo won mo ayado won mo ba ru gbogbo eri awon le wa lonu adari maka mi abe maka to pe mi atafa mi po la ba de ile mi akoko de adalaji agba baba de beta iwo ma wa loli n wo won bayi nu moto pe lati jo ni ta ti lo ta se de bi moto woni nam mo beto wọ́n sì ní wọ́n tó dúró ń bá ń tọ́ lẹ́gbẹ̀ẹ́ kan ń bọ̀ ya mo ní ẹni ó sì wà kọ̀bọ̀dà ìṣá níjẹ́ bọ̀dà ìṣá ẹ mọ̀ nsó màá bá wọn màá bá wọn lòun bá síná sọ́kọ̀ mo ní ọ̀dọ̀ àbò. yìnyín sì lè ha ọ́ fọ́ọ̀lì ya àmàlì là á lèlú nà. sábàkà àkọ́kọ́ yìí tí wàá gbé lọ bìkan ilé wa ní kọ̀kọ́ mi wọ̀ báyìí. yìnyín sì lè ha ọ́ fọ́ọ̀lì ya àmàlì là á lèlú nà. ìwọ jọ kútuwe ó wà sí àgbáyé lọ kútuwe àmọ́ bíi tí alhaji àgbà àtún wà sí àgbáyé dì sí ọlọ́run nìkan ló yẹ èyí ṣe fẹ́ ra àfa rẹ̀ báwọn. amúsọ yẹlẹ ó gbé mọ́tò wa ọlọ́wọ́ kẹyọ gẹ bọ́ọ̀sì ọ̀fọ́ tuntun ọlọ́sìdì ẹgbẹ́ ìṣó lọ́rọ̀ àwọn alájà gbà a ṣe bí wọ́n bìrẹ̀ wọn ni pé mọ́tò tọ́lọ̀ ní no number tuntun
hey, what do you do? Because I think, ah, I'll walk away. Yeah, I have to travel. Lava Debe, what's it going to do? Ah, Baba, you're going to get my boss, Kalamogua, come off your car, Baba. Ah, Baba, you're going to go. Ah, Barakallah, ah, ah. Mama, Suma, a visit, Buru, dear. Afakula. Ah, go to the money, eh, Allah, my son. Ah, follow to your alarm, Sally. All that we got it, one more to me. You visit it, ha! Folly, Amalila, Amelina. Yeah, follow what I'm telling you. But what I'm going to do, you don't know what I'm going to do. Yeah, but I'm going to go to the Wailo. And you're not making me wrong, but you're not making me wrong. I'm not going to do. Abikọrọ wọn wọra nabi ko to yi lati odo ara re ko sanu yola nu wa tesi amina aba lase e je npa won ti o se awodu allah nte e gbọnu wa to di jọ mi e gbọn to se amina tala we fun la awodu tala gogo pe baba wo wa se agbaye to baba wo wa se agbaye ende asi to be ka pe ejide amedi de ah si da ka sa du le gbe won o ha to wa se gba yin baba mudiru ni gbogbo eyan mo ke o ja nbe ni en de du lori ese yin bayi mudiru lo gbo won wa se gba yin gbo si en de du lori ese yin bayi ah eyan joko eyan gba lagba ko ke se eyan gba lagba ke eyan go eyan joko sa e da baba mudiru e ali wo I can't cut it up with it. I don't want to control long. I don't want to. I found that. I don't want to. Baba, I can't wait to go there. Baba, I took it. I took it. I'm not going to go. I'm not going to go. Now, I want to leave. Akramakallah. Ay, Allahu Akbar. A forty. No, mo fe agba na ni ba fe ba fi gba kini. O e dako eka eka. 25,000 afa wa. Ah, ko ni emi no fukun.